Akọ́dá ayé ìbà, aṣẹ̀dá ayé ìbà, olúbíkin ìbà, ọ̀sán ìbíkin ìbà, ìbà arọ́run kìnkìn, ìbà eégúnlé, ìbà ọ̀ṣà ọjà, ìbà ọ̀jẹ̀, ìbà ọ̀gbàlẹ̀, ìbà olókùn sọ̀ni adé, ìbà olédùn ọmọ àrè, ìbà ọmọ, ìbà òbí, ìbà ẹ̀yin àgbààgbà nífẹ̀ẹ́, ìbà ẹ̀yin ajúnilọ. Eégún bàbá mi ò fẹ́ o, òòṣà bàbá mi ò fẹ́ o, eégún yìí mà lè téńté, ó dàbí oṣù onígbórí ọmọkúlodò awúbi, ọmọkúlodò awùsì ẹ̀yọ̀, ọmọ ikú kan tí ń bẹ lódò tó ti gbòrí wá, ta ní sọ pé ó ní gbórí olódò, wípé omi kú ni wọ́n ń pọn. Ìjákújà ni wèrè já, ìrìnkúni ni wèrè rìn wọjà, ológbò kì í wúkọ́ kó tú, ọ̀gànàwọ́ má gò téńté, olú kì í ṣẹ́gun òrè, ìpá kì í pa ahun rẹ̀ dà, bíná bá sọ afárá tigi, ojúde olójúde ni bàtà ti túra rẹ̀ sí òò, ẹni ẹlẹ́ni ní bòrò ṣọ̀fọ̀, aṣọ́fọ̀ lọ tọ́fọ̀, àṣà kì í gbélé pẹ́pẹ́yẹ kárò ó rọ̀, ilé ògbọ́nà ògbà ní ṣèwé àràgbà, àṣebàjẹ́ tó bá ro tèmi níbi, ọ̀sán gangan ní Abíọ́dún Adégòlù fi Baṣọ̀run Gáàṣẹ̀sìn lójúde Ọ̀yọ́ tó dẹnilẹ̀ tuurutu. Àkìrá arúgbó ẹyẹlé, àkìrá àgbàlagbà ẹ̀tù, gúnugún kì í kúrè wèrèwé, agbó ewu ní tọrẹ, adàgbà òmu ní tòsí, àtàrí ẹ̀mẹ́ta gàgàrà ní tọ̀pẹ́, ọ̀sán gangan la gbé ń tọ́nà orí wọgbó, ọ̀sán gangan làrúkọ ń tọ́ tiẹ̀ wọ́dọ̀, agbọ́n mi ní wọlé ẹja, apàjùbà ní balẹ̀ àparò jẹ́, olúgbògbò tí la fi ṣẹ́gun ògúlùtù, tágbọ́n bá dòrò àti dìbọlé, akéké foró tiẹ̀ sírù, dandan ta idán, ẹ jẹ́ kí n borí ọ̀dà dandan ta idán. Ìdá owó kì í dáwó, ìdá omi kì í dòdò, ìdá oró kì í déjò, ìdá gbígbó kì í dájá, ìdá kíkàn kì í dágbò, ìdá kíkọ kì í dákùkọ, ìdá wèrèwèrè kì í dòbùkọ, ìdá owó, ìdá ọmọ, ìdá àlàáfíà ìkúbálẹ̀ òrò ní dá gbogbo ọmọ ọjà. ọ̀fẹ́lẹ́ ìdádẹ́jọ́bí, ọmọ mo níyọ̀ mo jàtẹ́, ọmọ òfodófodó, àrùn oṣojú òfodó, egun kékeré òsì ṣàwòrò abọ́ọ̀lù mi, ọmọ afẹ́lẹ́lẹ́ rẹ̀ gbọ́ àwò, àtòdìdún yànmùyànmù nísan iládìí ọbẹ̀ òkàwò ní bàbá yín mú lọ, ẹ̀sùn sí ní onísàn lọ́dún, bàbá yín ló ní gbówéré jẹjẹ nígbàlẹ̀. Ta ló láṣà, ta ló lẹ kóró, ta ló ní kóró, ta ló lọmọ bàbá dúdú ekóró, ta ló ní dọ̀bọ̀dé omi ìpakùn, ta ló la fúnlétè omi ayaba, dọ̀bọ̀dé òde mi lọ́rùn ẹsẹ̀ mọ́, ẹ wá wá fúnlétè bó ti ń tọ́ ayaba láṣọ. Ikú olóko là gbọ́, ẹnìkan kì í gbọ́ kó gìrì sakọ́, ikú alágbẹ̀dẹ là gbọ́, ẹnìkan kì í gbọ́ kú owú, ikú olúwo là gbọ́, ẹnìkan kì í gbọ́ kú ẹ̀dàn, àgbẹ̀ tó bá gbójúlékun òun kọ́ ni ó jẹ́, omi inú àgbọn kì í fàgbọ́n lórí, àjẹ́ kì í ro omi inú àgbọn jòmú, ifá kì í da ká má gbà lójú, ọ̀pẹ̀lẹ̀ kì í sin ọ̀ká má gbé sanlẹ̀, ọmọbìnrin kì í rẹwà ká mọ́ fẹ̀yìn ẹ̀ lélẹ̀, gbogbo ẹni bá ní kí gbàlẹ̀ ó dahoro, àfẹ̀yìn ẹ̀ lélẹ̀ sí kòtò. Ìṣẹ̀ṣe là gbà. Ológbòjò atọ́kùn ìgbàlẹ̀ nífẹ̀ẹ́, ẹ bá mi bẹ mọ̀kún eléré, ẹ bá mi bẹ mọ̀kún àtàn, ẹ bá mi wí fún wọn nílé àdó, ẹ bá mi rò fẹ́ rin mi lóde ọ̀wọ̀, ẹ bá mi bè kan náà ọwọ́ tó jà ọ̀rá dégun, ẹ bá mi bàjẹ́ lé, ẹ bá mi ròṣà ọjà, ẹ ṣeun, ẹ ṣàánú mi, mo fẹ́ làbí alára, mo fẹ́ rí ṣe bí àjèrò, mo fẹ́ kádùrà mi gbà bí tọ̀rọ̀gùn léèlà, jìwìjìwì ilẹ̀kẹ̀, ajé olókun asọ̀rọ̀ dayọ̀, àtòrí ẹni tí ò sunwọ̀n ṣe, orí adẹ́tù àbíwá pẹ̀lẹ́, ẹjọ́ ṣeéṣe fún mi, àpèmọ́ra ẹni là á pé tèmi dire. Ọgbọ́n ti gbọ́, arọ̀ ti rọ̀, kó rí bẹ́ẹ̀ kò ṣe bẹ́ẹ̀, tí ó ń tolúwo, ti fẹ́ǹtẹ̀jì gbọ̀nà, èyí táwo sọ àdègún, èyí táwé àdàṣẹ, èyí táàrò àdèpè, èyí táwọn sọ àdìgbígbọ́, èyí tó tòkè sọ àdàṣẹ. Ìjíǹjí tí mo jí, mo bá ìyá àgbẹ̀ lórí ọ̀fẹ́ jàgàdì àtẹ́lẹwọ́, mo bá làmì ò mẹ́ni tó kọ́, márùn kìtìkìtì márùn níjọ́ tí bàbá fẹ́ lọ sóde ìwò, ó ní ìwọ Ọ̀rúnmìlà mo fẹ́ lọ sóde ìwò, Ọ̀rúnmìlà ní kí ló dé, ó láwọn aṣenibánidárò òde ìwò ni wọ́n wà, Ọ̀rúnmìlà ní tó bá ṣe tòun ni òun àtàṣẹ lórí àṣẹ, pẹ́ni bá darí sọ apá kápá ó pa, ẹni bá darí sọ̀rọ̀ kò kíro kòókò, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbà rẹ̀ mí fínà, eégún lé mojúbà, òòṣà ọjà mojúbà, eégún lé yẹ má jẹ́ kó ra, òòṣà lé yẹ má jẹ́ kó ra, àná wọn lọ wá sẹ̀, òní wọn lọ wá sẹ̀, ọ̀la wọn lọ wá sẹ̀, ẹnu lológì ní fi lọ wá sẹ̀, egungun òní ṣíléyà kájà nípa tiẹ̀, ológbòdò ṣeré kò ṣeré, àfọwọ́gbalẹ̀ jí bọ́dún bá dé máa kẹgbà dání,
bọ́dún bá dé máa kérò lẹ́yìn ọ̀rọ̀ ìyá dáríwo bẹ́ẹ̀ jẹ́ ń bélégun lọ. èrò ìgbórí ọmọ kú lójú awúbí ará ìgbórí ọmọ kú lójú awùsì ẹ̀yọ̀ onígbórí ò lágbà gbogbo wọn ní jẹ́ bàbá ọmọ ajẹ́ bàbá má jàrúgbó ará ìgbórí ẹ̀kú má kọ apinnu. ọ̀tá gbálẹ̀ arìn gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ adífá fún ọ̀yẹ̀kú méjì bàbá ń bẹ láàrin àwọn ọ̀tá bàbá ń bẹ láàrin àwọn àṣebí bàbá ń bẹ láàrin àwọn àṣenibánidárò bàbá ń bẹ láàrin àwọn apani adífá fún ọ̀yẹ̀kú méjì tó lóun ó dọmọ ẹyẹ mo níwọ̀ ọ̀yẹ̀kú méjì má máa dọmọ ẹyẹ torí àwọn kànnàkànnà bẹ lọ́nà ọmọ ẹyẹ ni wọ́n ń pa kiri ọ̀tá gbálẹ̀ arìn gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ adífá fún ọ̀yẹ̀kú méjì tó lóun ó dọmọ eku mo níwọ̀ ọ̀yẹ̀kú méjì má máa dọmọ eku torí àwọn ọdẹ ń bẹ lọ́nà ọmọ eku ni wọ́n ń pa kiri ọ̀tá gbálẹ̀ arìn gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ adífá fún ọ̀yẹ̀kú méjì tó lóun ó dọmọ ata mo níwọ̀ ọ̀yẹ̀kú méjì má máa dọmọ ata torí ọmọ ọlọ́bẹ lọ́nà ọmọ ata ni wọ́n ń pa kiri ọ̀tá gbálẹ̀ arìn gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀ adífá fún ọ̀yẹ̀kú méjì tó lóun ó dọmọ ẹja mo níwọ̀ ọ̀yẹ̀kú méjì má máa dọmọ ẹja torí àwọn adàgìrì ń bẹ lọ́nà ọmọ ẹja ni wọ́n ń pa kiri ọ̀tá gbálẹ̀ arìn gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́ adífá fún ọ̀yẹ̀kú méjì tó lóun ó dikin mo níwọ̀ ọ̀yẹ̀kú méjì má máa dikin ọ̀yẹ̀kú méjì forí balẹ̀ ó dikin olórí kì í fọkin ẹ̀dọ̀ kì í dòjé òtútù kì í mẹ́ja lálẹ́ odò ìbẹ̀rí ẹ kígbe àwa lọ ọ̀tá dòrì kápá apá yóò kápá ọ̀tá dòrì kòsè apá yóò kòsè ọ̀tá dòrì ká kànga kànga ò ṣe bínú kó sí náwó náwó la wà náwó náwó la wà òní la ó mẹni tó lè náwó jura wọn lọ ọ̀tá gbálẹ̀ arìn gbálẹ̀ ọ̀nà gbá kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ mọ́dẹ̀. àṣírí ẹ̀ kò ní tú lójú ewé àṣírí egbò ní tú lójú atọ́kùn àjẹgbé ni gún jẹbọ àjẹgbé làkàlà ń jòkú ọlọ́jẹ̀ ó jẹ àjẹlẹ̀ yìí pẹ́pẹ́pẹ́ òṣòlé àjẹlẹ̀ ẹlẹ́bọ lóògùn tèmi ni ẹ ṣe tèmi lé ẹ mú tèmi lè yí. àyùn lọ àyùn bọ̀ lọ́wọ́ yẹn nu egun nú egun ta egungun elégungun onígun yín ayé ò ní bọ́ṣọ yìí lára yín àtẹ̀pẹ́lẹsẹ̀ tẹ̀nà ká báwọn tẹlẹ̀ yìí pẹ́pẹ́pẹ́ bí ewé àpẹ́ ẹnu màjèsí lówó ẹ̀yìn àgbààgbà ẹ̀ gbà á. níbi okòdí rẹ̀ sí níbi okòdí rẹ̀ lọ ẹni ara kan ti ń jíjú awo ọmọ arùkúrọ̀ ọjà má ta òkúta agbérò ọjà tí ó ta agbókọ̀ ń padà wálé ó wá yọyọ oko kìnni òkìnni náà bẹ̀ lẹ́yìn òṣàkiri. egungun tí mo ní fọ́n ṣe wí bọ́ ará ìgbòrí ọmọ ìsìn lójúde ìjan ọ̀sìn rẹ̀ lójúde ìwòyí. ìrùkẹ̀rẹ̀ ní gbọmọ Ọ̀rúnmìlà egungun gbà yín là tọmọtọmọ orí adìyẹ kì í burú kó yẹyin dúdú ẹ̀jẹ̀ ní bíbí ẹni bí ẹ̀jẹ̀ gbanú ẹ̀jẹ̀ lọ apá àgbà kì í káùsà apá yóò ní ká yín. àbámọ̀dá kan kì í dá tiẹ̀ kó má ṣe ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́ àròkáyé lóòrùn náà tójó bá sọ̀kò tọmọdé tàgbà ní sáléńjẹ léńjẹ tára bá sọ̀kò takọ tabolẹ̀ rúbà ó dàṣẹ kàṣà ìgbà.